ilẹ̀ tí Adéọlá bá sán lórí EOB Life yìí ó làwa máa gbé ọkọ wa ọkọ làwa ń gbé tíá làá fi kọbè lè lórí ẹ ti wá mọ bí ó sọkò sí lọ́sẹ̀ yìí ìláàánú ọmọnìkejì òwe Yorùbá wo wá ni a fẹ́ mú nípa rẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ ká mọ́ gbára wa lásìkò tó rá débi ẹ̀yìn mọ́ sí. àgbà ọ̀lẹ ni irú wọn. ẹ jẹ́ lọ nú òun ìtàn ká wá mú òwe tó wà ńbẹ̀. ní ìlú Gẹ́gẹ́ kì í ṣe Gẹ́gẹ́ tàdúgbò wa yìí o àwọn kan sọ wípé àpètàn orúkọ ìlú yìí ni Gẹ́gẹ́ láyégún torí pé ní ìgbà náà ìfẹ́ wà nǹkan lọ bó ṣe yẹ nílùú yìí ọkùnrin kan wá ń bẹ ní ibẹ̀ Àyìnlá ló kọ ẹ̀ Àyìnlá yìí kò là kò ṣàgbé ni àmọ́ ó wá ní àìsàn kan tí ń dà láàmú yóò san kò san Èdùmàrè ò ní fi nǹkan burúkú dán wa wò. àmín àṣẹ. kò sì ní ìgbà kọ́ta náà ó tún fi kàn wá. àmín àṣẹ. ìtí ń dá Àyìnlá láàmú wárápá ni. báyìnlá bá ń ṣeré láàrin ọ̀pọ̀ èèyàn ẹ̀kan náà bí kinní ọ̀hún bá kì í báyìí ó di gbọ̀nyìn. ìwà ń ṣe báyìí níjọ́ kan Àyìnlá wá wà nídìí ayò ìdí ayò ní kinní yìí tún ti kì í bí ṣe mọ́ kì í ló bá di gbọ̀nyìn láàrin ọ̀pọ̀ èèyàn àwọn tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ dúró àwọn tí wọn ò mọ̀ sá lọ pé a ti gbọ́ kí là ń ṣe sírú eléyìí ọkùnrin kan wá wà níbi wọ́n ti ń tayò yìí Àkànní ló kọ rẹ̀ ó wá rí nígbà tí kinní ń wálẹ̀ lára Àyìnlá tí Àyìnlá dìde ojú bẹ̀rẹ̀ sí ní tì í àwọn tí wọ́n ti dúró tì tẹ́lẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sá fún ara wa ta inú ẹ̀ bàjẹ́ ìwà ń lọ ó sorí kọ́ ìwà ń lọ sí i bí odò Àyìnlá Àkànní wá sáré tẹ̀lé Àyìnlá dúró wọn ò sì mọ ìmọ̀ kì í ṣe pé wọ́n mọra gan Àyìnlá wá wò pé kí ló dé àwọn tí wọ́n mọ̀ mí gan ò súnmọ́ mi kí ni ìwọ ń súnmọ́ mi ṣe ó ní dúró ó ní tó ṣe ọ yìí ó ṣẹ̀gbọ́n ìyá àwọn kan rí oògùn tí wọ́n sì lò fún ẹ̀gbọ́n ìyá àwọn ibẹ̀ ńlẹ̀ ó ṣẹ́kù wá ní ṣé òun mọ́ kan tó ṣeun ó lóun fi ṣe bóun fi pọ̀ nǹkan funfun lẹ́nu wá ní kó mọ̀ nìṣó kẹ́tọ̀ bí àsìkò wa ó ṣàtẹ̀lé ńgbà ó délé ó ní ó fẹ́ gbélélẹ̀ ó bá fún un ní ṣé ẹ mọ̀ pé kápẹ́ lòmíì ni yóò tiẹ̀ mọ́ bẹ̀rù pé kó ń pè é bí ẹ̀ kó ń pè ó náà kọ́kọ́ gbìyànjú pé kó sọ fẹ́ bí ẹ̀ ó wá lóun ò lè pín ẹbí torí ọ̀rọ̀ òun ti sú gbogbo ẹbí wọ́n ti náwó léun lórí kíní yìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé ó ti lé lọ́dún 15 tó ti bẹ̀rẹ̀ sóhun àwọn sì ti náwó àwọn ti nára gbogbo ẹbí òun ti gbà wípé kò mọ ọba yìí bẹ́ẹ̀ náà bá gbé e ló bá ṣàtọ́jú ẹ̀ ló bá lo oògùn fún un oṣù kínní Àyìnlá retí kí kinní ó kíun kò kí oṣù kejì ó retí kó kíun kò kí inú ẹ̀ wá dùn Àyìnlá bá gbéra ó bá lọ ìlú òdì kejì àṣàwọn iṣẹ́ tó yẹ kó máa ṣe ìtìjú pé kí kinní wọn má ṣe òun lẹ́yìn odi ni ò jẹ́ kó lè kúrò nílùú ló bá ṣá lọ nígbà wo ló bá pàdé ọmọbìnrin kan ọmọbìnrin àwọn olè dá lọ́nà wọn ti gba gbogbo owó ọwọ́ ẹ̀ ọmọ òun dá wà iṣẹ́ àwọn onúbò lòun ó ṣe rìn Àyìnlá bá gbà á ó ṣàṣàánú ẹ̀ ó mú dé àárín ìlú nígbà tí Àyìnlá ó mú ọmọ tí ó pàdé ní òdì kejì tí ó mú dé àárín ìlú pé kí ẹ̀ ń tiẹ̀ mọ àwọn tó bí ọ ló bá di ilé àwọn Àkànní ó ní ilé bíi nílé bàbá rẹ àbẹ́ ẹ̀yá lé gbé ń bẹ̀ ó ní wá o bàbá àwọn gangan ló kọ́lé yìí bàbá rẹ ló yá mọ̀ nìṣó wọlé wọn bá wọlé Àyìnlá àtàkànní bá kíra wọn bá níyà àìsàn tí tí ò ní òjò òun ò lè lọ ẹ̀yìn odi oore tẹ́ ẹ ṣe fóun ló jẹ́ kóun ó láǹfààní láti lọ ẹ̀yìn odi àṣetò bíi kóun ó lè ṣàánú ọmọ yín lẹ ṣe ṣàánú òun
ló bá ní àṣòótọ́ lọ́wọ́ àwọn àgbàtọ́ lóore lóore wọ́tọ̀ oore lòun Ọlọ́run tí ó rí mọ̀ báwo ṣe tóun ò nítorí ìpáwọ̀ ẹbí rẹ̀ ò wá dìde sí kóun náà ò fi ọ́lẹ̀ kápò ò fi ọ́lẹ̀ lọ́jọ́ sí àbí méjì ìrìn mélòó lọmọ òun fẹ́ rìn bóyá àbí méjì ọwọ́ oníjìbìtì míì lọmọ òun ò bá wá bọ́ sí òun mọ̀ dúpẹ́ pé òun ṣe oore ọjọ́ sí o torí oore ọjọ́ sí tóun ṣe ló jẹ́ kí ọmọ òun náà ò là tọmọ òun fi lè wáyé láyọ̀ àtàlàáfíà eléyìí wá jẹ́ ẹ̀kọ́ fún tèmi àti gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò lónìí wípé bó o bá ṣoore fún yàn má retí pé yóò sanre fún ọ lójú ẹsẹ̀ ó lè sọ ọmọ rẹ ní ó san fún ó lè ṣèràn rẹ míì ó sì tún wá lè ṣe pí ẹlòmíì níbò míì lásìkò míì nígbà míì tí wọ́n gan ò mọ̀ ni ó padà san fún ọ àmọ́ mo gbàgbé wípé kò sí oore kan tí ó gbé oore báyìí lóore wọ́tọ̀ ibi tí ti máa ṣẹnu ní déédéé síbí lórí abala Ìtàndòwe lórí ètò ẹwà Yorùbá fún tòní rè é ìpàdé wa tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Elédùmarè èmi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sálẹ̀ odò èmi mò ń lọ lónìí tó bá tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tún fi àtayọ̀ pàdé.